Space TV. What's Wobby? Oh,
Kaso dodo, kaso
Not too young to run. Oh no, I need anybody to say it here. I need better to go to the bayou. Only every side. Hey now, okay, skeke. Can come back in your own. Le, ah, benga de yin kalawo. Awati adoje ti yin. Hey now, ti mo wa le kuro fun yin. Ba se mu gbe nga baba lo lawa ngba na. Ba se ma le ni awa re. Ba se mu olóṣèlú sinetọ Buhari wale torí náà tẹmí bá ti wo pé ni tí ó kúrọ ni o ní jẹ ọba kádàrá tèmi náà jẹ ńgbà tá ìkàn lówó jẹun àmọ tá à ń ṣe tá à porúkọ mọ kìí ṣe àsìkò yìí là á porúkọ jẹ ṣùgbọn pé àti ríṣẹ tí bàbá ṣínà ṣe sílẹ tí a sì ń kúrò ṣínà la fi ní ó wálé over to you introduce ṣínà to you. Ladies and gentlemen, I hand over to our leaders. A great man. A man you can follow. We need to invite our party chairman first. On behalf of the state leader of APC in Oyo State. Comme les Zakabala Jumabi, c'est où? On va porter Chaman, on va visiter Noyose. Papa, wa ki ok, papa, manke, ke, ke. Ok, ok. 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 Ok, APC
so pe sinu ayo e so pe ona si ona la sinu ayo ona si ona la sinu ayo ona si ona la ona si ona la fun gbogbo wa a inu mi du ko lati wa nbile ni mo de dupe lowo olohun to ba to so gbogbo wa di ojo ini to fun wa ni alafia to da wa si ta le fi kura ajo alhamdulillah rabbil alamin mo dupe lowo gbogbo awon family mi lati olori ebi otunba toyin pela to fi kari gbogbo awon family mi patapata mo dupe lowo yawo mi omo ati ore ara gbogbo awon to tele mi wa lati Eko mo dupe lowo gbogbo awon party chairman ti won ba nibi mo dupe lowo gbogbo awon women ti won ba nibi obirin ailewu obirin ailewu obirin ailewu akunrin ailewu obirin rere lawa obirin rere APC, APC. Mo dupe lowo gbogbo youth to wa nbi o. Mo dupe lowo gbogbo youth to wa nbi o. Mo dupe lowo gbogbo Nigeria student to wa nbi o. Mo dupe lowo gbogbo Hausa community to wa nbi o. Mo dupe lowo gbogbo Igbo community to wa nbi o. Mo dupe lowo gbogbo eyan patapata gbogbo omo iseyin omo itesiwaju omo kajola omo wajo wa to fi ka kiri gbogbo oke ogun patapata to wa nbi oke ogun ni baje o oke ogun ni baje o lati wakati owo ilo na ti si fun wa ona ode ni di fun wa sinu ayo sinu ayo sinu ayo gege be adupe o una do every thank you fun gbogbo aduro ti yin atadura yin fun wa thank you the introduction tori awon to wa bi ni won mo mi oruko mi ni tauhi oluwa sina abiola pela omo le woru ni koso omo le ja baba lewe bi mo omo adisade omo le ja ese mommy emi ni mo je gege bi oko mo je gege bi baba mo je gege bi egbon mo je gege bi aburo mo je gege bi ore mo je gege bi ara emi ni chairman of Aquila group of companies ibo Aquila Olorun da mi Aquila mi lọwọ leader mi kan wole mo fi asigo yi mo fi welcome commissioner for works alaji azuzu zuzu zuzu azuzu baba wa ara yi ale tele la via kebe fura o azuzu baba wa ara yi ale tele la via kebe fura o so gaga bi oro ti mo n ba lo emi ni chairman of Aquila group of companies
company ti ye ko pin sona lori sirisi ninu area apila langa ninu area apila building and project ninu area apila global resources ninu area club yen ti gogo yin mo tolorun fi pon wa le ni lu yi to fi pon wa le ni Nigeria as number 1 club ni gogo Africa bakan na emi na tun ni chairman apila records record label ti oni Cubella ninu Tony Bezwan ninu Tony Airboy ninu Tony Busy ati Naomi Bella tawon be lo bakan na mo ni charity organization orisirisi ni awon egbe bi organization ti ma ran awon eyan lowo bo ti se je pelu Eko ni mo ngbe mo ti involved ninu a lot of charity activities the awon public schools kan wa leko ta ti se ohun mere mere fun to ba school kan wa ni suru lori won pe ni Pacheli school for the blind school awon afoju ni ati se dada fun won nibe ni ododun la ma mu omo ba tabi keji ti mo ma n take over gege bi omo mi ti mo ma ran lo school titi lai lai to ma fi pari gbogbo eto eko e ta ba wa ti wa se be won so wi pe eyan le ma tun ta se kéyàn fi lé ẹ lókun àwọn afọjú pọ lókè òkun náà àbí bẹẹ kọ so eléyìí ló dífá fún pé mo padà wá sílé torí wọn sọ pé ilé láti ń ṣe kí ni ilé láti ń kẹsọ ròde ṣe wá rí n tó kọ mí lóminú lórí ọrọ ilé ó pọ púpọ torí àwọn nǹkan tí ọlọrun ṣe fún wa ní ìsẹyìn ní ìtẹsíwájú ní kájọlà àti ní ìwájọwà àwọn nǹkan náà ó ti tó wa ó tó wa ṣe consistency wa tó láti tún nàìjíríà ṣe lápapọ̀ lódìdí wàláì bíláì làsíláwà ṣé káwo ti tàwọn tourist attraction tó wà nílùú wa nílùú tó yẹ kí wọn rí nǹkan kan ṣe a ní suspended lake ní adó àwáyé kí náà fi ṣe kò sí nǹkan kan a ní ìkàrẹ̀ dam ṣe rí ìkàrẹ̀ dam ó ní capacity láti improve. Agro iná wa tó dẹ̀ lè fún gbogbo èèyàn tó wà níná láti ìgbà tó ti ṣiṣẹ́ glass nígbà tí bàbá Ọbásanjọ́ ti kọ́kọ́ ṣe ìjọba ní láti ṣe ìjọba sójà ìjọba ológun ló ti ṣiṣẹ́ last bákan náà ta bá bọ́ sí kọ̀mu níbẹ̀ yẹn oríṣiríṣi solid minerals ló wà níbẹ̀ tó jẹ́ wípé ó yẹ ká sọ ju nǹkan tó jẹ́ pé ó máa mú. Ibi tí wọ́n wàkùsà. Ìwàkùsà yẹ wọ́n ní nǹkan tó ń pè ní tourmaline wọ́n mú láti ibẹ̀ ta ní ìtẹ̀síwájú yẹn náà wọ́n tún rí quartz níbẹ̀ gbogbo àwọn nǹkan báyìí ó tó wa. Òkè òkun yìí ti gbogbo wa ni wọ́n mẹ́gbẹ́ ọ̀dọ́gbẹ̀dẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀tọ̀ wọ́n gbọ́ tábì ọ̀ṣọ́kọ́ gbogbo nǹkan tẹ rí yìí bẹ́mi ṣe wà yìí business man ni mo jẹ́ nínú business mi gẹ́gẹ́ bí mo ní tọ̀rọ̀ lọ́dọ̀ nǹkan quilox bó ṣe wà ní Èkó òun ni ọlọ́run fi ṣe aṣíwájú nínú gbogbo club tó wà láfíríkà club tí mo kọ́ láti ilẹ̀ ni tí ò sí nǹkan kan bẹ̀ so n tó bá lè mú mi kọ́ club bẹ́ẹ̀ tó lè jẹ́ number 1 ní Africa wà láìka láì bí láì làsíláwà gbogbo nǹkan tí wọ́n sọnù yìí ni mo lè sọ dóhùn gidi tó máa tọ́ gbogbo wa lọ́wọ́. Ó máa dúró ẹ̀ ṣe. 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 Lọ́nà ọlọ́run ṣàìdámì ìṣẹ̀lá. Ó máa dúró ẹ̀ ṣe. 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 òhun ni pé ẹ bá wo ogbó òkè ogun wa lápapọ̀ òhun ni ó tóbi jù ní gbogbo Ọ̀yọ́ state òhun ló ṣe jẹ́ pé tó bá di inú ìbò láti ń wúlò ìwúlò wa gangan pẹ̀lú ṣẹ́rí gbogbo tí mo kà á lẹ̀ yẹn gbogbo nǹkan tí mo kà á lẹ̀ látẹ̀ǹkan yẹn ṣẹ́rí wípé kò mú nǹkan kan wá fún wa ìkẹyọ̀ kan tó tún wá mú nǹkan wá fún wa òhun ni ìbò ṣẹ́ wá mọ nǹkan tó ń kọ mí nínú lórí ọ̀rọ̀ ìbò mo fẹ́ kí gbogbo aká tẹ́tí ká gbọ́ nínú nǹkan tí mo kà á lẹ̀ ìbò ló yẹ kó jẹ́ the last thing
gbogbo awon nkan to je kan mere mere to je polohun fi le wa lowo ti a ti ri fi se nkan kan ibo yen gan to wa je pohun gan ni won tun fi ye wa wo enu e lawon kan tun ti wa ton ti fe pin bo yen sona bi meta o demi se wa ye mi o ki so mo ale progressive ni mi baba mi professor pella lo kokon gbe awu lowo wa si louis seyin professor pella lo kokon gbe awu lowo wa si oke ogun to ba je pe mo jo mo ale ni ma ti ma lo sinu egbe mi to ba je ko mo jo mo ale ni ma ti fi egbe isile se ri iseyin itesi waju kajola ati iwajo wa lati ojo tara ti dai progressive ni won se se wa ri gbogbo awon to ba ti je leader wa ta ba lenu yi to ba wa ninu ebi ninu egbe yi e je ka ma wo won gege bi abiamo pupo nu awon ki lo pe la biamo abiamo ni ya to wa ni le to wa ni le to lomo ni le oko igba mi inu e le ma dun lori bi won ti se mo ti se boko e se nse ninu le sugbon ma so pe nitori ki lohun se nduro so gbogbo awon leader wa ti o ba ti duro nitori omo won ni fe yin o to ta mo so fun yin o won ni fe yin o e ti o ba ti le duro ti o leader ti o ba ti duro bi abiamo ko won na ko farada titi to ma fi da won ni fe yin so won ni mo fe ka jo oso iso kan lo ya ka wa because in ka yo kan to si nje to si epo wa ni oke ogun ohun ni ipo ibo yen te ba de ti gba won laye to ba ti pin tawon kan ba ti lo tun tawon kan lo osi a wa pada si oko aro patapata olohun ni je ka pada si oko aro o olohun ni je ka pada seyin o ija o ye wa ka ma da o kibe ti le de o dara won ni o ade o ti de awon mejeji lo bore o ade o lo ti de awon mejeji lo bore o bore o so gege bi mo se soro mi lo gbogbo awon nkan ti mo ka sile to ye ko duro gege bi anfani fun wa nibi ite ati fi sile ohun ni emi ti ri ohun de ni mo se wa wo yi pe kini nkan ti o nko ya je wa ti awon eto to ye ko te wa lowo ti o ti te wa lowo nkan meji ni akoko lo koko wa nbe ohun ni wi pe leyin ta ba ti dibo enu wa o ki nko se wa renu wa ti o ki nko yen ohun ni ibadan atogbomoso fi ma nko wa le lori de pe seyin o le je ju deputy lo lati oto tin soselu be ni abi be ko ni oke ogun wa nri ju deputy lo because enu wa o ki nko elekeji ohun to wa nbe ni wi pe a ri eni to dangajia eni to je wi pe ko wa owo sapo are eni to ba ma sasoju wa o lati je gba to ti lomi ninu o lati je ni to je pe bi o pa o lati je pe to ti ni lowo so gbogbo le ni mo ro ti mo wo pe nkan ti o si ti mo wa wo pe ti ba fe gbe gba ibo leko o sese ki gbe gba ibo leko sugbon bawo ni mo se ma se be ti ma se fa won ti temi sile mi papa julo pelu gbogbo ti mo ka sile yi ti mo mo wi pe lati iseyin a le so iseyin tesiwaju kajo lati wajo wa a le so the constituent to de pe gbogbo nigeria ma ma fi sare ko se eyi de ni nkan temi fe je ko ye yin mo fe dani eje ni bileni wi pe ti e ba gba mi laye ki n se asoju yin ni ni any reason ni ati regret lati pe mo se asoju yin gbogbo eto to ba ye ohun ni mo ma make sure wi ko to gbogbo kan wa lowo mi ti si ninu ijoba ti mo ti n ba joba se so ti n ba wa ninu ijoba se ma ma se se ma kere si aba ma po si lagbara olohun ki e to jeje yi ibere eyo ibere ti won bere a le fi gbogbo eyan laye ṣùgbọ́n òun náà mo fẹ́ kójọ sójú kan tẹ́ dáhùn àwọn ìyá lọ́jà gbogbo constituency wọn ti wá wọn lẹ wá sọ́jà wọn táwọn ò rí yín lẹ́yìn yín wọn wá ní nbí yín kó láwọn kan ti ń dá wọn dúró pé bó o bẹ́ẹ̀ gbapò tán èkó làwọn máa wá wá àtìlú èbó ẹ̀yin náà ni ẹ dá wọn lóhùn. APC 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 mo kọ́kọ́ fẹ́ fi nǹkan kékeré kan mo fẹ́ kọ́ fi ṣàpèjúwe se mo pe teyan meji ba wa ninu ile won fe jade won fe wa nkan ton ma je lo enikan ko dide personal pe oun fe wa ntohun fe je lo enikan joko sile nle o si n wo awon possibility ti o ni fi ri nkan tori ifititori fi je yen se mo po le ma po oloju kan ko ma gbe ojo le ro awon ni ghost lo wa lohun yen ko ni po oloju kan sugbon en to ti kuo nile
se mo pe o se se wi pe niyan o ma ri jeje en to joko si le lo be ni oran yen se ri mi fe ki e ma fi any negativity lati ma ro wi pe ti mo ba de be wi pe nkan mi lo ma sele bi mo se wa yi mi ni le seyin ri tele oro oselu ilo je ki nkan ko bere se nko le si seyin oro yi o eni ma ba e doro yi o ani se si to bori pe oro yi o china oro yi o eni ma ba e doro yi o ani se si to bori pe so se ri mo ti ko ile ti mo nko lowo te ba de en to ba awon to ba mo be wa ri pe won ko kia kia ni nkan tun po ile ti wa nle tele o tori mo nile mo ke baba wa nile ani family house ni ta ngbe sugbon ile family o yato si ile oloselu o yato si ile ti mo fe si sile ki gbogbo yin le ke le ga ma wole ta ma raye ara wa because tin ba fara pa yin igba ni mo ma le mo bo se nse yin igba ni mo ma le mo ide sida ba so be yo se be to ba so be yo se be ibe lo kiki ko lo bi ba Aba ni geto wa ni be wo uko Ewo oparo kagbon iwa jo wa eyin da asoju yin ni ko wa leyin re ki kajo la mura le ibere te ba ni ati nti o ba se fun yin kisina so gbagba mi ti a ba ti soro nipa iwa jo wa tan kajo la o wa asoju lo soro bi e a wa pe itesiwaju ka to pe kajo la Okay, kun wa ma de ti de ga o se o. Ni o ya ba ti ti bo. Ko go te ma ti ri do ti e ko ja. E do ba ru ko ile, ba ru pe to. Be de le lo jo ba be. A se pe a rojo sa. Face TV. Wo swobi.